Báńkà l'Àṣàkẹ́ òwe, báńkà l'Àṣàkẹ́ òwà, òṣọdún èyí ó ṣe mí báńkà pẹ́ mi. Báńkà l'Àṣàkẹ́ òwe, báńkà l'Àṣàkẹ́ òwà, òṣọdún èyí ó ṣe mí báńkà pẹ́ mi. Ayọ̀kádé mo mọ̀ tún ti dòde. Adéọlá Akékaka mo tún ti dé sí gbàgede lónìí o. Nítorí ẹni ibi ẹni Ọpẹ́yẹmí Aláṣàkẹ́ ti ń ṣọjọ́bí lónìí o. Ọmọ Badmus mọ̀mọ́ kú ọdún o. Òkú yèédún ọdún ayọ̀ ló máa ṣe. Òní ṣọdún bànújẹ́, òní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ ìlàyé aláwòrán bí ọlọ́wọ́n bó kúkú nípa ọlẹ́kùn. Orí àgbẹ̀ ní gbére pàdé àgbẹ̀ o, orí àlùkò ní gbére ka àlùkò, orí rẹ̀ sunwọ̀n láké, orí rẹ̀ sunwọ̀n lóko, ó gbé ọ̀ka láwòrè. Tajudeen Kúnlá láwòrè tí mò ń pè rí o. Ó ní ẹni rere ní Nàfísà o, olùbádámọ̀ràn mi ni, kòríkòsùn mi ni, ìmùlẹ̀ mi kú ní Nàfísà ń ṣe. Ó ní ogbó bí olúgbógbó ti gbó o. Ó ní ògbà èṣe rere tó rọ́dọọdún ní láǹso lógúnlógún. Ọdún òní dé kíkan mọ̀mọ́ so. Ó ní búnàrí títí kọ́mọ aráyé fẹ́ gbá fún ọ lóúnjẹ jẹ, ìlàyé alárò bí ọlọ́run òkúkú nípa ọlẹ́kùn. Tajudeen tún ní bọ̀ dénú ilé o. Èjìgbò ló pé ilé àwọn bàbá rẹ̀. Nàfísà mọ̀ ni ó mọ̀ bọ̀ lọ́dọ̀ mi gidi. N ó pè ọ́ bí ológun ẹrú o. N ó kì ọ́ bí ẹlẹgbẹ̀rún wọ̀fà. N ó kì ọ́ bọ́ tí ń pelé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Akíjọlé o. Ìwín irin ọmọ aláròrò, ọmọ alọ́bọ̀lọ́bọ̀ pọ̀ ni wọ́n ń pe bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ewúkélé máa lanja létí ọ̀yà bọ̀sà wọn àfọ̀hún òbí. Ìwín rin mòró lòdì yàkí, mòró oúnjẹ wẹ́rẹ́ mo sáwọ̀ gbólọ. Ilé ọmọ olómi mẹ́tàlá yàkí. Ará mẹ́lùmẹ́lù o, ará olùkùkùsá, ará odò títí ń bẹ létí ayé gbogbo mẹ́mẹ́ lọ́dún ẹ̀yìn èjì. Olùkùkùsá lomi àjíbùmú fáwọn ará oko. Ewu ò bá fi lè hàn mí, fọ̀nà mí ọmọ adájọ́ jiyàn, ọmọ adájọ́ jọrí ọmọ àti ìdíje ẹ̀gbìn ilé. Ewu ò bá dákun fàbújá lé kiri hàn mí ò jàre. Ọmọ ewu ìwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò níjọ́sí. Ewu ló bí ọ lóòótọ́, ìwọ ò gbọ́dọ̀ mẹ́mú ọ̀pẹ́ o. Gìyàn lówó ọ̀dàgbà ò gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀. Ìgbà tó mẹ́mú ọ̀pẹ́ tó mẹ́mú ògùrọ̀, kí ni gbágó ní o mọ̀rìnlẹ̀ bàbá tó bí ọlọ́mọ sí ilé. Ọmọ ewu délé, ọmọ ewu ìdákin, ọmọ adájọ́ jìyàn, adájọ́ jọrí àti ìdíje ẹ̀gbìn ilé. Báńkà l'Èjìgbò, báńkà orí adé, báńkà l'Èjìgbò, báńkà orí adé, ọmọ wọnú ọlá oyè gbadé. Àtàndá ẹ̀kú ni mò ń pè o. Báńkà l'Èjìgbò, báńkà orí adé. Ire ni mògùn ọmọ awúlẹ̀ wúwo, ire ni mògùn tọ̀ràn lágbẹ̀dẹ, ògùn onírè ọmọ abúlé ìṣòwò. Ẹnìkan ò bímọ níre kó tòṣì, ẹnìkan ò bímọ níre kó pòṣì. Owó níná nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ṣàṣeyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn bàbá sílé, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Àṣeyí ṣàmọ́dún o, nínú owó, nínú ọlá, nínú yìí tó pọ̀ rẹpẹtẹ. Tálá ikú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Bí wọ́n bá níta ní kọrin wì látẹ̀ kan wí fún Adéọlá Akékaka. Aya wọn lẹ́dẹ̀ mọ̀ kú àrógun. Èmi lọ̀mọ̀wé akéwì tí wọ́n ń wí, èmi lọ̀mọ̀wé akéwì tí wọ́n ń sọ. Adéọlá Akékaka lójú ọlọ́rọ̀.